ó ṣògùn o, ẹran ó kú ọmọ èèyàn ó yè ó ṣe nǹkan. bàbá ọdẹ ẹ ẹ dákọ yín fún gbogbo ọmọ Nàìjíríà. mi ní Olúọdẹ Ọ̀jẹ̀táyọ̀ ilé mẹ́fọ̀n Olúṣọlá. Olúọdẹ Ọ̀jẹ̀táyọ̀. Amúlẹ̀rí mẹ́fọ̀n. Olúọdẹ ìlú wo lẹ jẹ́? Olúọdẹ Ọ̀là. Ọ̀là ní agbègbè Èjìgbò. Bàbá kí wọ́n rí mọ yẹn là kí wọ́n tó fi yín jolú ọdẹ. Tí wọ́n rí máa lápọ̀ wí pé bàbá tíá ọdẹ apẹrin ni. Lẹ́yìn náà olúọdẹ sì ni wá. Ìgbà tí àwọn bàbá kú ó ku àwa tí wọ́n fi lẹ̀, oyè wa sì dé. Wọ́n sì rí i pé èmi mo jẹ́ ọmọ tí bàbá máa ń mú lóko tí mo sì gbọ́ràn sí bàbá lẹ́nu. Ìgbà tí wọ́n ń bẹ nígbà ayé wọn jẹ́ pé tí wọ́n bá ń lóko èmi ni wọ́n ó fi n ò tíì tọdẹ ṣe ńgbà náà. Ṣùgbọ́n ìgbà bàbá kú tóyè dé wọ́n ní kò sí nǹkan kan mọ́. Ọmọ bàbá tí máa ń tẹ̀lé lóko fẹ́ lọ gbá lọ gbàwo ẹni lọ́kan. Wọ́n ní ọmọ kékeré làwa, àwa ò lè ṣèyí. Wọ́n ní irọ́ o, bàbá rẹ iṣẹ́ rẹ̀ ni kò ní hun ọ́. Mo sá pé n ò fẹ́ n ò gbà títí wọ́n sá rọ̀ mí tútù. Àwọn àgbààgbà dúró tì mí, wọn ò jẹ́rù ó bà mí mọ́. Wọ́n ṣe bí wọ́n ṣe ṣe fáwọn ọmọdé, wọ́n wà láyà, àyà mi dúró, mo sì wà níbẹ̀, ó sì ń ṣe lọ. Kò sí ìyọnu. Ọdún kèlò tẹ́ ẹ ti wà lórí olúọdẹ rẹ̀? 30 ọdún. 30 ọdún ló pé lọ́dún yìí. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ ọdẹ yìí gan ṣe ẹ kọ́ ni? Mo jogún bá ni. Ẹ jogún bá? Níṣẹ́ àwọn bàbá mi. Ta ló gbébọn lé yín lọ gan? Bàbá mi Igúndọ̀bí. Ẹ ń gbébọn lé yín lọ? Bẹ́ẹ̀ni. Ẹjọ́ ń gbébọn lé yín lọ́wọ́ kí lẹ kọ́kọ́ fìbọn pa ńjọ́ náà? Níjọ́ tí mo kọ́kọ́ gbébọn lé. Bẹ́ẹ̀ni tẹ́ ẹ máa yìn fìbọn ó dùn lọ́wọ́ yín. Tó dún ká ńgbà lọ. Tó dún gbẹ̀rà. Tó bá ń lo oko ó gbé kan fún mi. Ó pè ń gbé lọ́wọ́ àwọn náà ó gbé tiyan. Níbi tí wọ́n gbé fi mí dúró síbì kan táwọn jẹ̀gbẹ́ lọ. Bẹ́ẹ̀ ni. Ṣé lọ́sàn-án? Lọ́sàn-án. Ilẹ̀ tún dé. Ẹran tí bàbá máa pa tí ọmọ rù ni kò sì ré mi. Mo bá gbébọn sí i. Fáà. Lọ bá fẹ̀yìn lélẹ̀ ní bá ń já wàtìwàtì. Bàbá ń gbọ́n kúrò bọ́n. Ibi wọ́n wà wọ́n kú pé kí a lọ́mọ yín ìbọn sí kí ló ṣe. Ó má jẹ́ pé ẹran tó lágbára ni. Ọmọ tí ò yìnbọn rí. Ẹran tó lágbára lọmọ yìí yìnbọn sí. Nígbà yẹn tẹ àyà wọn ò balẹ̀ ní ẹ̀ka ń bọ̀ fìyàfìyà ń máa dọ́dọ̀ mi wọ́n ní. Lágbájá. Bó ni kí ló yìnbọn sí? Mo lè ran ẹran ẹlẹ́sẹ̀ tí ń rí tẹ́ ẹ máa pa tí ọmọ rù ni mo rí lóde. Lèmi náà bá ní yé ń ṣe bí ẹ wá ṣe é ṣe nígbà tí mo ṣe bẹ́ẹ̀ ìbọn bá kú sọ́ọ́lẹ̀. Wọ́n ní bàbá mi ó gbé ọ̀kàrè bàbá mi ó gbé ó ti dá a báwọn láti jọ̀hún. Ṣé wàá di pé èmi náà mo wá fi ń dàgbẹ́ lọ. Ẹ wá fi ń dàgbẹ́ lọ fúnra yín. Láti ìgbà náà tẹ́ ti wà ń dẹ̀gbẹ́, kí ni àwọn ìrírí yín lóríṣiríṣi láwọn oko tẹ́ ẹ ti lọ lóríṣiríṣi tẹ́ ẹ wá dòní? Àwọn ìrírí pọ̀. Náà la fẹ́ gbọ́ gbogbo ẹ̀. Téèyàn bá ti jẹ́ ọmọ kékeré tó bá ti ń gbọ́ràn sí bàbá lẹ́nu, gbogbo nǹkan tó wulẹ̀ kó ṣẹlẹ̀ ẹ̀rù ò ní bà á. Nígbà tí wọ́n kọ́kọ́ lọ ìgbẹ́ lálẹ́, mo bá ń lọ ọ̀tán ni mo ṣáà ń yípo. Mo ti rí àwọn ẹran
mo ti pẹran, mo wá tún dàárín kan, mo wá tún àwọn ẹran bí ẹ̀kùlù wọ́n jẹ ńbẹ̀ lọ́sàn-án tá a bá dẹ̀gbẹ́ débẹ̀. Ẹ̀kìrì, Mo gbọ́dọ̀ ẹ̀kùlù èkùlù. mo gbọ́dọ̀ yìnbọn lálẹ́ tí àwọn ẹran yìí gbé máa jẹ nì. Ṣé mo bá yìnbọn. Ṣé èkùlù wà lágbègbè yín ni? Nígbà tí ó yá mo bá rí iná kan tó mọ́lẹ̀. Ṣé àbí ọdẹ èwo tún rèé? La bá ń súnmọ́ ara wa lọ. Nígbà tá à ń súnmọ́ ara wa lọ, mo rí pé iná yẹn ó kọjá èèyàn. Mo rí pé iná yẹn ga sókè. Sọ wá gorí igi lọ Bó ni? leléyìí, mo ṣáà ń wò lọ́ọ̀ọ́kán. Nígbà ó yá, mo bá ní kí n lọ jánà. Eléyìí ṣe ara wa. Kí n lọ rèé jánà kí n pẹ́ẹ́lẹ̀ kí n máa lọ. Bẹ́ẹ̀ ló sì ti jánà sí mi. Ló bá dúró lójú ọ̀nà. Mo wá wò pé Èwo wá leléyìí? kí leléyìí nísìnyí? Mo wá ń sán mọ́ ọn lọ. Kò sákò níjọ́ yẹn, mo bá tún dúró. Òórùn kan wá bò mí. Irú òórùn wo nìí? Bí mo gbé dúró mo ṣáà rí pé kiní yẹn obìnrin ni. Obìnrin ni. Irun orí rẹ̀ ó gùn láti orí báyìí dé ìdí rẹ̀ báyìí. Ó wá jẹ́ èèyàn pupa. Pupa. Ọmú rẹ̀ kọ̀ọ̀kan ó tóbi báyìí nílánílá. Irú kí nìyí? Ọ̀dà. Ẹ sì mọ̀ rí tẹ́lẹ̀? Ẹ rí rí. Ta wá ni? Ẹ sì rí irú ẹ̀dá bẹ́ẹ̀ rí. Lédè kan, mo bá tún padà ẹ̀yìn, mo bá tún lọ ẹ̀yìn. Òun náà bá ń tẹ̀lé mi. Ń tẹ̀lé yín bọ̀ lẹ́yìn. Kí ló dé? Ìwọ obìnrin, kí ni mo ṣe ọ́? Àwọn bàbá mi wọ́n máa ń sọ̀rọ̀ kan. Ọ̀fọ̀ ni wọ́n máa ń pè é. Ṣùgbọ́n mo fara balẹ̀. Mo wá mọ̀ ìtumọ̀ bí wọ́n ṣe máa ń pe kiní yẹn. Wọ́n á yín àtàrí rẹ̀ nú. Tí wọ́n bá yín àtàrí rẹ̀ nú, wọ́n á máa pè é. Tí wọ́n bá ti ń pè é, gbogbo ìṣòro yẹn yóò clear. Bó lẹ ṣe pè ẹ pè kí gbogbo ayé ó gbọ́ lẹ ti pè níjọ́ náà? Àbí? Nígbà tí mo bẹ̀rẹ̀ rẹ̀, mo ní wo wájú kọ́gbá, orí bí ẹni tó foríkorí. Mo wo apá mi ọ̀tún, mo rí bí ẹfọ̀n tí ń fìwó lura wọn gbọ̀ngbọ̀n sí àgbọ̀n. Wọ́n ní kí ló dé? Wọ́n ní ìyá ọ̀bàrà ló kú. Mo ní bàbá ọ̀bàrà gangan ò bá kú. Ọmọ olúwo ìṣọ́ lọ. Níbi mo ti pe ọfọ̀ ń jálẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ló wá clear. Tó kúrò lọ́nà fún mi. Ní wá ń kùn. Kò wá lè ṣe nǹkan kan fún mi mọ́. Mo wá fi kọjá rẹ̀. Mo wá lọ. Irú ẹ̀dá wo nu bàbá? Nígbà tí mo wá délé tí mo wá sọ fún bàbá, ni wọ́n sọ fún mi pé ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ni. Wọ́n ní ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ni. Mo lóbìnrin mọ̀ ni. Ó dáa gan, ó pọ́n. Ọ̀rọ̀ ìwìn ni. Ọ̀rọ̀. Wọ́n ní. Ó lágbára o bàbá. Ó lágbára. Iṣẹ́ ọdẹ. Ẹ bá sọ̀rọ̀. N kò gbọ́ èdè tèmi. Ẹ̀rù sì tún ń ba èmi gangan. Pé ìmọ̀kọ ẹ̀ o. Ṣùgbọ́n gbà mí délé. Nígbà tí jẹ́ pé àwọn bàbá tí máa ń pàdé irú rẹ̀. Yẹn wá sọ fún mi pé ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ìwìn ni. Ọ̀gá o. Látijọ́ náà ẹ pàdé rẹ̀ mọ́. Ẹ rí mọ́. Mo máa tún lọ gbẹ́. Tá a bá ríra wa, á fọ̀wọ̀ fúnra wa. Òun lè wà lókè báyìí, èmi máa gbàsàlẹ̀ lọ. Òde ń dí mi lọ́wọ́, èmi náà ò ní dí lọ. Oníkálukú ó máa lọ ńlọ ẹ̀. Ṣùgbọ́n lọ́sàn-án tí mo tún rí tó tún lágbára díẹ̀, mo bá àwọn bàbá máa ń hangi níbi àwọn ẹran bá ń gbé ń jẹ bí ewúrẹ́ wọn. Tí wọ́n bá ti rí wọ́n wà á hangi, wọ́n wà á máa jí lọ ẹ̀gùn. Láàárọ̀ ẹ̀gùn là á máa ń pè. Dédé bí aago 5 wọ́n ó ti dórí igi, wọ́n á ti jókòó. Títí bẹ́ẹ̀ran bá ilẹ̀ ọmọ mọ́ lọ ẹran ó dé, wọ́n ó yìnbọn sí i. Wọ́n lè pẹran míì lẹ̀
tí wọn ò ní lè dárù, wọ́n wá sàmì sí, wọ́n wá wá ilé, wọ́n wá ké sí àwọn àgbà, àwọn ọmọ tó dàgbà jù àwa lọ ńgbà náà, wọ́n ó pè é kí wọ́n ká lọ, wọ́n wá lọ gbé ẹran yẹn, wọ́n á kún, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á gbé wálé. Èmi náà wá lọ oko igi yẹn, nígbà pé mo rí bí àwọn ẹran náà ti ń bi àwọn ẹran wẹrẹ gbé oúnjẹ bí ẹtu nǹkan kan lèmi náà máa ń lọ, ẹtu ó bá mi níjọ́ míì. Nígbà ó wá yá níjọ́ kan, mo wá débì kan nínú pápá ni mo wá rí bí àwọn ìgalà gbé jẹ, tí wọ́n sá jẹ, irú bí bàgbàgbé máa ń gungi nìí. Lèmi náà bá bọ́ sí, mo wo igi kan tó dáa tó ṣe é jókòó, mo bá gun lọ, mo hàn án, ìgbà tí mo hàn án, mo ní yóò dáa báyìí. Nígbà tó yá, ó di àfẹ̀júmọ́ ọjọ́ kan, mo bá lọ, mo jókòó, ilẹ̀ mọ́ táago 8 rí nǹkan kan, kí ló wá dé? Níbi tí ẹran gbé, mo wá lọ tán, mo wá tún dárí wabẹ̀ nírọ̀lẹ́, mo sá rí pé bí mo gbé lọ gungi yẹn àwọn ẹran ti tún jẹ. Ìgbà tí ì sí ńbẹ̀, àwọn ẹran ti jẹ. Mo lẹ́ran tí mo wá sọ́ tí mo dago 8 láti nǹkan bí aago 5 àfẹ̀júmọ́, ẹran ló yìí tún jẹ yìí. Àsìkò tí ó yẹ kí n bá wọn àbí kí wọ́n bá mi, wọn ò bá mi. Bóo wá ni? Ó dáa, mo wá tún lọ níjọ́ kejì, mo ṣe dé orí igi, mo sá tún dúró títí ì rí nǹkan kan. Mo tún jẹ́ kó ju aago 8 lọ n tó sọ̀, n rí nǹkan kan. Irú kí leléyìí? Níbi mo wá gbé sọ̀, tí mò ń gbé ń bọ̀, lórí òkè ni, mo wá ń bọ̀, mo wá pàdé obìnrin kan, n mọ bí ó ti wá, ó gbégbá funfun lérí, ìgbà pékété báyìí ó gbé lérí, ó sì wọṣọ àǹkárá. Irú ibo lobìnrin yìí ti wá nínú pápá nú ìgbẹ́ yìí? Kò sì jóko wá rí, n ò pàdé ẹ̀ lọ́nà rí. Mo bá sì kí, ẹnlẹ́ o ìyá, ó ní bàbá ọdẹ ṣọ́wọ́ yá, mo ní mọ̀mọ́ ọwọ́ ò yá. Ó ní kí ló dé tọ́wọ́ ò yá? Mo ní àwọn ẹran wọ́n jẹ pìtìpìtì, mo sì wábẹ̀ látàfẹ̀júmọ́, n ò rí nǹkan kan. Ó ní bàbá ọdẹ, béèyàn ò bá ṣe fúnlẹ̀, ilẹ̀ é ṣe fún èèyàn. Mo ní Yorùbá wo nu? Ó ní ọmọ kékeré ń ṣe ọ́, ọmọ kékeré ń ṣe ọ́. Ó ní ó dáa, òun ó sì ṣàlàyé fún ọ. Ó wá ní kí n lọ rèé ro èkuru, kí n fòrí rò ó, kí n ṣe àrò 3, kí n wá rún èkuru sínú agbada, kí n wá gbé bẹ̀. Tó bá tó bí ijọ́ 3, kí n wá tún padà wábi tí mò ń gbé ṣọ́ ẹran yẹn. Ó dáa, kò burú. Mo wá délé, mo bá sọ fún àwọn alàgbà pé mo mọ̀ sì rí kinní kan lónìí o, níbi tí mò ń gbé lọ máa ṣọ́gi, mo ní mo pàdé ìyá kan, ó dáa tó jẹ́ pé mo ní igbá ló gbé lérí pékété báyìí, ó sì wọṣọ àǹkárá, n mọ ibi tó ti wá o. Ló wá ní bàbá ọdẹ ṣọ́wọ́ yá, mo ní ọwọ́ ò yá. Ó ní kí ló dé? Mo ní àwọn ẹran wọ́n pọ̀ ládùúgbò tí wọ́n ń jewé bí ewúrẹ́, mo bá sì jí wá, n ò rí nǹkan kan. Níjọ́ kìíní, níjọ́ kejì, ló wá ní béèyàn ò bá ṣe fúnlẹ̀, ilẹ̀ é ṣe fún ni. Ló bá ní n tọ́jú èkuru, kí n ro èkuru, kí n fòrí rò ó, kí n finá lágbada, kí n ṣàrò 3, kí n gbé kabẹ̀. Tó bá di ijọ́ kẹta, kí n wá padà wábi tí mò ń gbé ṣọ́ ẹran. Ìgbà tí ó ní ọ̀rọ̀ ló sọ fún ọ un, àwọn tí wọ́n ní àdúgbò nù. Ó dáa, mo bá gbébọn, nígbà ó dijọ́ kẹta, mo bá lọ. Bí mo ṣe débẹ̀ báyìí, tójúlẹ̀ ń dá bọ̀fẹ̀ lẹ́ran dé, gbébọn sí i,
pàà ló gbéra wọn lé wọ̀nyí èmi náà bá sọ̀kalẹ̀ lórí igi mo bá má dà mo bá lọ bá mo bá já ẹsẹ̀ rẹ̀ mo fàdà rọ́ ní ọrùn ìgalà ni ìgbà tó awọ ẹran méjèèjì bẹnu ilé mi nìsín ẹran ni wọ́n nígbà tó di ọjọ́ kẹta mo tún lọ ìgbà tí mo lọ bí mò ń ti ń dórí igi báyìí kí n máa túnra ṣe lórí igi ní tòun wẹ̀gbẹ́ mi báyìí mo tó rí ìwọ̀n ẹran ló tó dé kí ni àbí ọ̀rọ̀ ìyá yìí ọ̀dà ìwọ̀n yìí dákun wọ́n ṣàìdá o mo gbébọn kíìkì ló fò ló gbé rẹ̀ jálẹ̀ wọ̀n mo gbé rẹ̀ jálẹ̀ wo oògùn ọmọ ṣe èmi ni mo bá yọ àdá mo bá tún lọ bá gbà mo ṣe bá ń tán lèmi nìkan ò lè dá ṣe ní nǹkan kan mo wá padà wá kó wa lábúlé wa wọ́n á ké sáwọn èèyàn ẹ ká lọ ògún sọ̀bẹ gbá gba débẹ̀ náà ni níbo ni wọ́n rìn yìí ti wá tó dúdú tán báyìí mo ní lẹ́yìn náà ṣe rí nu ògún ló bá wí ní wọ́n bá mú ẹran ní wọ́n bá ju apàdé sí nígbà ó sì jẹ́ kó rí òkè ni ní wọ́n ju apàdé sí ní wọ́n yí ní yí sí edé pẹ̀tẹ́lẹ̀ tí agbélégbé ní wọ́n bá gbé ní wọ́n bá ń gbà á ní àgbààgbà ní wọ́n bá fi jù dábúlé wa lábá kun ẹran àwọn àgbà ń pé ọmọ láyà mo ní èyí ẹ̀ tí máa ṣe lèmi náà ṣe ìyá yẹn èmi ò sì fọhùn èlé sí ó kí mi mo kí n tó sì wí fún mi tó ní í ṣe ni mo ṣe ìgbà tí mo sì ṣe ó sì rí bí ó ti yẹ kó rí tẹ́mi ń tọrọ èmi sì rí kí n tí ọdẹ jọmọ́ ni pé tó sì gbà fún ni pé tí bàbá èèyàn bá jẹ́ ọdẹ tàbí téèyàn bá ṣiṣẹ́ ọdẹ kò é ṣe pé mo kàn rí ìbọn mo gbébọn kì í ṣe pé mọ́ bá ti kì í mo máa ń yìn kọ́ ẹ̀kọ́ kan ń bẹ níbẹ̀ tí ó lágbára tó sì yẹ kéèyàn kọ́ lákọ̀ọ́kọ́ ná èèyàn jára rẹ̀ ó balẹ̀ ara gbọ́dọ̀ balẹ̀ ìyẹn sì jẹ́ pé ara èèyàn gbọ́dọ̀ mọ́ torí ọdẹ ìmú kan mọ́ kan ọdẹ yìí sì jalè ọdẹ yìí sì fẹ́ bìnrin ara wọn tí èèyàn bá wọlé ọdẹ tí èèyàn ò bá bá ọdẹ ńlé ó jókòó dé níta ní lábẹ́ igi lẹ́kùlé rẹ̀ kó fi dé àpótí ìyàwó rẹ̀ méjì jókòó gbogbo bí wọ́n ṣe kọ́ àwa náà ńgbà náà nu lọ títí ṣé wá rí ìyá yẹn mo wá tún padà rí mo tún padà rí à ń pe odò kan ní odò Ọyẹ́ mo wá gbébọn lọ lọ́sàn-án ọjọ́ náà nígbà dáná tán lóko pé ká wá nǹkan tá ìjiyàn lọ bí mo ṣe ń lọ odò nǹkan ń dódò ń kọjá kí kò síbi tí wọ́n gbé máa rí bí àwọn aṣe nǹkan kan mo bá tún rí ìyá lójú odò màmá ẹ kú odò ó ní wo bàbá ọdẹ lọ́wọ́ yà mọ́ ládùúpẹ́ ẹ ṣe ń jó ní o ó ní kò tó ọpẹ́ wọ́n ní ó níbi tára rẹ bá balẹ̀ fáà ní àwọn bàbá máa ṣe ń lòun fi sọ bẹ́ẹ̀ fún ọ gbọ́dọ̀ láhùn tó o bá ti láhùn gbogbo ọba ti lóko ọdẹ ó máa rí ṣe ó di ọjọ́ kan àwọn bàbá tí máa ń ṣe kinní yẹn wọ́n ní wọ́n bá ń lọ ọ̀gbẹ́ wọ́n á ní ewé sábà dání tí wọ́n bá lé sábà wọ́n á ní àṣà wọ́n á níyọ̀ gbogbo ẹ̀ ni wọ́n máa ń ní ó wá di ọjọ́ kan lásìkò tí ọyẹ́ mú déédé irú báyìí tọ́yẹ́ mú jọ̀ dáadáa odò kan wà ń bẹ ó máa dẹ́gún ni àwọn ẹran máa wá mú lọ́sàn-án mo ní kí n lọ sídò yìí gbà tí oòrùn mú
nǹkan bí aago kan sí méjì mo bá gungi kan ní etí odò, mo ní gbogbo kómi àwọn ẹran ó wá mú mi lọ́sàn-án. Irú ẹrankẹran tó bá wá yóò bá mi níbí. Mo bá wà ńbẹ̀. Nígbà tí mo pẹ́, ìràwésí rẹ̀ tó pọ̀ ńlẹ̀ gan nínú igi ewé ògúngún là á pe ewé náà. Ó rẹ̀ ńlẹ̀ tó pọ̀ tó jẹ́ pé bí eku bá ń lọ nínú rẹ̀ èèyàn ó máa gbọ́ ó pẹ́ ni mo sì wẹ̀gbẹ́ mi báyìí, mo sì rí olúwa rẹ̀ ló sì dé. N mọ̀ bó ṣe rìn, nǹkan kan ò rú tí ń kàn mí. Èé ti rí èwo ni nínú tó jẹ́ ń fẹ́ gbùgbùgbùgbù tí gbogbo ẹ̀ ti ń rún wúrúwúrú ló bá kí mi, ó ní bàbá ọdẹ ǹlẹ́ o, mo ní ẹ káàbọ̀ o, ó ní ṣọ́wọ́ yá o, mo ní ọwọ́ ò tíì yá o, ó ní ǹjẹ́ ẹ wà ní àṣà kẹ́ ẹ bùn mi mu bàbá ọdẹ. Àṣà wà ọkùnrin ni mo bá tọwọ́ bọnú gbérí, mo bá mú àṣà, mo jáwé kan, mo bá ta àṣà sí, mo ta kókó, mo bá sọ sí, ló bá mú ní bá ń lọ. Kẹ́rí ó ti yí sẹ́yìn báyìí, n láti gbọ́ ẹsẹ̀ rẹ̀ lọ báyìí mọ́, n sì gbẹ́sẹ̀ rẹ̀ lọ báyìí, ó sá rí pé ó pòórá. Ó tó ìṣẹ́jú mẹ́wàá tó lọ ni mò ń gbọ́ wọ̀ wọ̀ wọ̀, kí á ní ń bọ̀. Mo bá tètè mọ́gbọ̀n mi báyìí. Ní dé tí n ó wo wájú báyìí, làkóràn báyìí dé ló sì bọ́ sójú odò. Ní bá mu mi, ní mu mi, ìwọ tí mò ń wá náà ní kámú. Ẹran bá sá wò lulẹ̀ ó yí inú omi. Mo bá sọ̀kalẹ̀, mo bá lọ bá, mo bá wọ́ jákè. Ó jọ mí lójú. Ibi táwé ń gbà dọ́dọ̀ mi n mọ̀, ibi tó gbà lọ n mọ̀, ó sá lọ. Mo dé ilé ni mo bá sọ àlàyé fún bàbá pé mo mọ̀ rí nǹkan tó roko lónìí. Wọ́n ní kí n lo rí. Mo ní bí odò bí báyìí, mo lọ gun ẹ̀gún ńbẹ̀ lọ́sàn-án. Mo ní dájúdájú àwọn ẹran wọ́n wá máa mu mi ńbẹ̀. Mo ní bí mo gbé wà ní orí igi. Mo ní mo kàn dédé rí olúwa rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ló bá sì kí mi ni mo bá sì dá lóhùn. N tí ó béèrè lọ́wọ́ mi, àṣà ló béèrè. Ìgbà tó béèrè àṣà, mo bá sì tọwọ́ bàpò, mo máa gbọ́ àṣà, mo bá sì já ewé, mo bá ta àṣà kókó, mo bá jù sí, ló bá lọ. Mo ní kò ju ìṣẹ́jú mẹ́wàá lọ tẹ́ran bá mi. Omi ẹ̀pà ni wọ́n rán, àpò rán. Wọ́n ní wọ́n ní ṣé bó mọ̀ pé bẹ́mi náà bá ń lo oko nígbà tí ẹ wà ní kéékèèké tá ń mú yín lọ. Ṣé bó mọ̀ pé iyọ̀ gangan màá máa fi àpò. Ewé tábà ń fi àpò, obì ń fi àpò. Táwọn máa wí fún yín n lo rí lónìí. Látòní rẹ lọ, gbogbo nǹkan báhun kò gbọdọ̀ wọ́n nínú gbérí oko rẹ. Torí ó rẹni tí ó wá bi ọ́ léèrè. Ni wọ́n bá ní látòní lọ o, kí n máa ṣe báhun. Látìgbà náà, ṣé dòní olónìí ní gbérí mi yìí, àṣà ń bẹ nínú ẹ̀. Bí mo ṣe wà yìí. Ó wà ńbẹ̀. Iyọ̀ ń bẹ ńbẹ̀. Tó jẹ́ pé àìtẹ́tàmù ni a lè pàdé àwọn tá mọ̀ tí ó sì béèrè nǹkan báyẹn lọ́wọ́ wa, a gbọ́dọ̀ fún. Ọ̀pọ̀ tí ò wá farabalẹ̀ kẹ́kọ̀ọ́ yìí, gbogbo irú ìyẹn kò lè ní. Torí ẹ̀kọ́ lọdẹ, ẹ̀kọ́. Wọ́n sì kọ́ àwa tó sì yigbì. Bàbá, ọjọ́ wo lẹ lè gbàgbé láíláí nídìí iṣẹ́ ọdẹ yìí? Yàtọ̀ fáwọn nǹkan tẹ́ ẹ ti sọ fún mi. Ọjọ́ tí mo lè gbàgbé ńbẹ̀. Ẹ lè gbàgbé. N lè gbàgbé rẹ̀. Ọjọ́ wo wá ni?
èmi ò fẹ́ sọ fún àwọn ọmọ mi lọ́jọ́ tí mò ń wí torí pé wọ́n mọ̀ sojo nínú ìgbẹ́. Ọjọ́ tí mò ń wí oko ọdẹ náà mo lọ, ó jẹ́ ní alẹ́. À ń pe igbó yẹn ní igbó eléèrà. Àwọn ẹran pọ̀ ńbẹ̀. Wọ́n wá ti fẹ́ ṣe ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe ìnáwó. Ìnáwó yẹn wá ti súnmọ́. Mo ní dájú màá bá ọdẹ náà lọ. Mo bá gbé ajẹun alẹ́ tán ni mo bá gbébọn. Mo bá kọrí síbẹ̀. Ìgbà tí mo kọrí síbẹ̀, mo rìn díẹ̀ ni mo rí àwé ló dúró lọ́ọ̀kan. Ẹ̀wù dúdú lòun náà wọ̀ rẹ̀ bidun. Ẹ ǹlẹ́ àwé o, kò dá mi lóhùn. Ẹ ǹlẹ́ àwé o, kò dá mi lóhùn. Mo sá gbé iná sí i, iná bólẹ̀. Nígbà wo ni bá ń tọ̀ mí bọ̀? ń bọ̀ lọ́dọ̀ yín. Àwa ni. Gbọ́ irú èèyàn ọ̀dà burú. La bá sá ń tàkùrọ̀sọ síra wa. Ńgbà ó yá ló wá ń kùn bí ìgbà tí èèyàn ń ṣàgbàrú mọ́sọ ní wà ń ṣe báyẹn. Títí ó dáa o, jẹ́ máa lọ tèmi o, èmi ń lọ tèmi ni o, ìwọ náà máa lọ tiẹ̀ o. Ó bá yín sọ̀rọ̀. Èmi náà bá ń lọ. Òun náà kò wá gbọ́ tèmi, ó wá tẹ̀lé mi. Ní wá ń tẹ̀lé mi. Mo ní àwé yìí, ṣé kíní ń bẹ rí? Jẹ́ máa lọ tèmi, máa lọ tiẹ̀ náà o. Kò wá gbà, kò gbọ́. Ńgbà ọdẹ kan ló wá dúró, ló wá tan iná kan, ó mọ́lẹ̀ bí gílóòbù láhùn. Ó mọ́lẹ̀ rágbájá. Ṣé bá ni? Èmi ò sì pa ìjà mọ́jà jàwé. Nígbà tí ọ̀tá mo rí pé ìmúra rẹ̀ yìí, ọwọ́ rẹ̀ ti fẹ́ máa hàn ní ara tèmi gangan. N mọ̀ pé bá ń tó bá ní, la bá jọ bẹ̀rẹ̀ èdè sọ síra wa. Èmi ń ṣèdè tèmi sí pé kó lè jẹ́ mi ó lọ́nà lọ tèmi. Ń sọ tiẹ̀ náà, èmi ò gbọ́ Yorùbá tiẹ̀. Títí ńgbà ó yá ló dàbí ìgbà pé ó mú mi mọ́lẹ̀ tí ẹsẹ̀ mi báyìí. Ó dàbí kó wúwo. Ó wá rìn mí mọ́lẹ̀. Bó wá ni? Mo bá tọ́ bàpò. Tùràrí kan ńbẹ tí a máa fi sínú àpò. Mo bá tá. Fù tí mo fẹ́ fi báyìí, ó kàn tún paradà ni. Ó tún wá ṣe iná kan ló wá dàbí ìgbà tó òṣùpá ṣẹ̀ṣẹ̀ yọ ló ṣe rògòdò báyìí. Irú èwo ni? N lè dá ẹsẹ̀ gbé ńlẹ̀ báyìí mọ́. Mo wá ti ṣe wàhálà, mo wá làágùn, wíìlì mi wá tutù kan omi báyìí. Ńgbà ọdẹ kan mo ní àwé ògún ọ̀bọ ọjà o, wọ́n yàn bá o. Ọlọ́run dúró. Ọdẹ kan mo sì gíǹdì. Bàmù. Ẹ̀yin bá sí. Ṣé rí wíì tó lulẹ̀ báyìí? Labalábá ọkàn bò ni. Ìdarí bí ó ṣe dúró lódidi bí èèyàn. Àwọn labalábá tí wọ́n mọ̀ kí wọ́n kàn bò ni. Rí nǹkan kan. Ó sá jẹ́ pé labalábá ló bò lọ gbọọrọ báyìí. Mo bá wálé. Mo ṣe délé. Mo jí àwọn bàbá. Bó ni? Kò dá wọn lóko ọ̀dà. Kí ló dé? Mo ní nǹkan tí mo rí. Àwọn wo lẹ́fun lò yín gbádùn mi ṣe wà yìí. Wọ́n ní nígbà òbó lọ rí, mo nígbà eléèrà. Tí ìtò ń tẹ̀ ń ṣe yìí gbóhùn ò ṣe dáadẹ fún irú yín.
Ní wọ́n bá mú mi bọ́ sí àgbàlá, tí wọ́n bá dá iná, tí wọ́n bá tún bu tùràrí kan, tí wọ́n bá bù sí mi lára iwájú àbí iná, ní òórùn rẹ̀ wá rùn sí mi ní gbogbo ara títí. Ní wọ́n wá mi léèrè pé bóò ni, mo ní ó ti ń dáa báyìí, mo wá ní lọ sùn. Tẹ́rí mi bá ti sùn báyìí, kíní ni màá rí, á tún dé sọ́dọ̀ mi. Ẹ̀yin tó dìde wọ̀nyí, tí bá ti dìde n ò ní rí mọ́. Mo bá tún lọ bá bàbá, mo ní kíní mò ń máa rí lóko un, tí n bá ti fẹ́ sùn lọ ní bá tún rí. Wọ́n ní ó fẹ́ bọ́ ọ̀fà ni. Ní wọ́n bá tún bọ́ sínú ìpara kan, wọ́n bá fún mi mu, wọ́n tún fi ra mi lára. Ni mo bá tún sùn, n bá rí mọ́. Nígbà n rí mọ́.